Popo over to her. Are you the show who would you imagine? Hey, tell me, help me, oh, somebody, you got me, oh, sir. Are you the show who would you imagine? By me, we did it better, me number one, Sheikh. I want nothing else, Ibazo. Don't you pay? On a matter, die about us in life, I got your love, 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 love. Baba mu ndu pele mi pelo tun ba gani adams olori oko patapata odua pelu pasma ati god father mu le o iba iba mi ndowo olodu mare oba terere kari aye olorun olorun abi idakun ma pada leyin mi laya lara bi mo pada leyin wa yi lara Iba ibeyan to koko wikin to wi ibeyan to koko fo kin to fo alalele yi mori iba lode yin kin to ma lo iba to rona tara ona se woro ko woja iba ona ti mo gba wale yi kin wa sere loni mori iba lode yin aja ni ayi foro ni gbaja Iba, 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 won ya mi aje. Awon bi ya felenke, felenke, felenke. Awon ya mi ni awon arogba soma pale. Awon lojo mo osowo ko mo jere, won ni je ko mo kere oja lele. Eyin ya mi e dakun eje nsowo eje njere eje nkore oja ile epon mi si eye mi le gbe mi ga iba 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 jibola o abe ni omo abe ni omo abe ni omo le ele tin jole iya mi abe ni ajibola o medan gbogbo omo la ni poroye e dakun e ba mi karamo edan eyin omo ya mi aduloju adulenu abagbon sale woyi woyi e jowo e ba mi karamo edan iba iba mi wa dowo gbogbo aliwu la mo ni patapata afa patapata ti nbe ni bi mori iba lodu eyin Iba mi wa dowo gbogbo pastor ti nbe ni bi ejo we mo mori iba lodo eyin ejo se ki ma wi lo papo mi o da alabi o se ki ma wi lo ko si nkokan alabi sheu se ki ma wi lo ko si nkokan asun ba o Oni le ni je ni abe lowe Otunba loni ni ko ni dola eri Otunba iku ni je wa ti nigba kokan lagbara Olorun ba wa gbo bi olugbogbo tirigbo wa gbo bi olugbogbo tirigbo wa gbo bi agbakan agbakan ti nfo mo owu se o nde oro owu yo titi owu do kini ko wa si bo se le pa laye to ni mo sare omo ko to di pe olo e dakun e wa ba mi na ka rin si e se bayi eni ku oni je wa ti nigba kokan gbogbo awa to wa nko je aja ki nja mo leyin ekun o se wo eni kokan oni ja bo leyin e lagbara olorun oba Otunba o wa gbo ma wo won ni ran awon abenu gbayawu bi ese esokoto ode tin gegun tin so dede ledun mare ara re ni opa Otunba fi won le ele awon de awon di gbolugi wa gbo bi mo se fe koriki baba re ba mi omo larigidi akoko omo lofin adimula omo akara didi o gbomopon loja arigidi wa dona bale bale oko lu baba eri mi le ni e mo we mi ni gbogbo bale patapata ti nbe ni bi ebu o oni le ni je ni abe lowe
o mo aye ogun ti koja aye bale sugbon laye eseyin owo oba ni ma gba lowo re ebudola o eyi to je to di bale ngba kan ebudola ti wa do bala igbogbo wa emi ma so pe ori ade ebudola o ma lugbi ori ade emi ti sumo bani won ebe kan mo jina so bani won ebefa ilu femi loye o omo alugbin ebudola omo ipe eyin omo olomu aperan omo loru alagbogbo asin gba ti nbe lona otomu ewu yan o ti domu ajotun asesegun yan o domu ado budambante iwo jotun mewudemi ewu yan o gbayi o jotun lo le baba yin ijewu yan to sele lomu lo so baba yin dolowo ni sanwon dolomo omo ipe ogbo are mo tun baga ni wa adams ni eri iko anija wa eti nigba kokan ebudola o bale oba ladaba eri otunba o e mo wi pe awon eyan kan be nile yi awon anobi kan be nile yi olohun da won anobi kan saye sugbo lori gbogbo won anobi muhammad sallallahu alaihi wasallam ni eri e mo wi pe atunba gani hu mi anobi kan ni walai ebere lo mi pe bo ni ti won ba daruko atunba gani hu adams kilo ma wi anobi kan ni eh oto wa ni oto atule nikan anobi to tele anobi leyin omo anobi ti eni ainde emusiliwo ma kisan ya olo omo losodi to ba daruko ehun ani twale sugbon o wa ko anobi kan anobi gogo lori ajibola la bi o ma dija ti to mori re waye e dakun e se se wu ala bi o ma dija tu mi o e jo wa e se se wu alubarika o e jo wa e se se wu alabi o alubarika dakun wa owo alubarika mo fe gba owo alubarika mo fe gba alubarika to ba wa de bi mo fe ko fowo si mi lori ko ni ma la alubarika to ju paso lo alabi okay oya alubarika ati oto titi won oto otun ba wala alubarika kan ni wala adi omo adija tu kubire ori iko ni je n wa eti nigba e dakun e se se u mi o gba atunba alabi omo dija tu mi ni ori oni je n wa eti nigba kokan ajani emi rele baba mi ajobi ewe ani bi n ba bi mo bi o n ba jo mi emi agbeya eta ma fun tomo n si jankara tabi ki loju soju orin agege emi wa so fun baba mi yo ba ya toran yo ba ya ta padaguro yo ba yo ma bi lo je ti o ma wo se ajani be mi ba ni se bi baba mi are mu agbe ni lumo ti nja ilara ajo bi ewe o meru to po ti nja kaya eru opo ni jore mi so mi omo wi pe oro gun ni mi omo boye ko omo kokun akoto ilala dewa omo ba ti eyi o se pe to ba mi o se pe to ba mi to wa o ma se pe to ba mi to wa ìjìnlẹ̀ ìfẹ́ ọba tí jẹ́ mi mọ́bẹ̀rù ìjìnlẹ̀ ìfẹ́ aládé ewúrẹ́
Oba Halere, Oba Halana, Oba Titi Ayeraye. Alapa gagara tin gbo mo re lowo fi aye oba ko ma ti ta leyin aduro gbo igbo leyin asupo se bayi lo ba tin ba ni eyin lo ba tin la ni eyin ni ogbagba tin gbara le tin gbara oko eyin ni half out to mi ga oba to bere ti lo de opin ko si olorun biru ti ko si oba biru ti eyin lo ba awon oba alase awon lawo tele orun oba jigijigi ogun oba dagbo ma ko oba dagbo ma ro gbo oyin ọgbọgbọ ayé gbogbo ìdílé jésè aláṣẹ láyé aláṣẹ lọ́rùn àjúbà rẹ lọ́jọ́ tèmi o àjúbà gbogbo ohun tí ẹ dá lóde ọ̀run àjúbà gbogbo ohun tí ẹ dá lóde ayé àjúbà sọ́wọ̀ méje ilẹ̀ méje àjúbà gbogbo nǹkan tọ́bi ìṣẹ̀lú ìtó àjúbà àwọn ẹ̀yà wa tó wà nú ẹ̀mí àjúbà gbogbo ẹlẹ́dàá ọba tó ti lọ lórí ilẹ̀ yìí àjúbà àwọn orí ajé tó wà lórí oyè olùwà jẹ kí ìgbà wa kó jẹ ìtọwọ́gbà níwájú rẹ. Àwọn ti bàṣẹ lọ sọ pé bàbá ẹ̀ka somebody ló jẹ́. Àwọn ti ìjọba lọ sọ pé bàbá ẹ̀ka somebody ló jẹ́. Wọ́n ní mo níwá tuntun bẹ́ẹ̀ yọ àjọba pàṣẹ sọ́bìtì àjọ máa lè pọ̀ ni. Alábìnrin ṣọ́ọ́sọ́ mi bu àjọ máa lè pọ̀ ni. Pásítọ̀ ṣọ́ọ́sọ́ mi bu àjọ máa lè pọ̀ ni. Bọ́lọ́run bá ti gbé ìjà ẹ̀dá. Kí ló lúwa ẹ̀ tó ń tún bínú sí? Wọ́n tún bá Gani Adams Odua. Nọ́mbà wá. Bọ́lọ́run bá ti gbé ìjà ẹ̀dá. Kí ló lúwa ẹ̀ tó ń tún sáré fún? Wọ́n tún bá Gani Adams Odua. Nọ́mbà wá. Fín láyà abárẹ̀ ọ̀sán àtúrà mọ́ ni o. Bódì nígbẹ́ kẹ̀rọ pẹ́dà o wà. Bọ́lá ń bá ti gbé ẹja ẹja. Gbé ẹja. Kí ló lúwa ẹ̀tọ́ bínú sí? Kí ló tún sáré fún? Bọ́lá ń bá ti gbé ẹja ẹja. Gbé ẹja. Kí ló lúwa ẹ̀tọ́ sáré fún? Sáré fún. Kí nílá abárẹ̀ ọ̀sán àtúrà mọ́ ni o. Odi nígbà èdè ìrọ̀ pẹ́ta. Gbọ́ gbogbo tó sọ pé ó pariwo àti gbọ́ tó sọ pé o ẹ fi mí lọ ẹ̀jẹ̀ ẹ̀gbọ́n gànga ó ní otí ìdè ẹ̀yẹ jọba káwọ́. Oni tó bá lọ jà tán yàgbọ́n níbẹ̀ yẹn yà mọ́ sáré o máa tẹ̀síwájú. Yàgbọ́n mọ́lẹ̀ òwe ni otí ìdè. O bá dé tọkọ ní nílà tó wọn lẹ́wọ̀n. Olówó kì í fẹ́ ṣokí ní pàṣẹ owó. Èèyàn tó lérò kì í fẹ́ kú. Ẹ mọ̀ ní abáláyé kì í fẹ́ kú. Olówó kì í fẹ́ ṣokí ní. Èèyàn tó lérò kì í fẹ́ kú pàṣẹ. Abáláyé kì í fẹ́ kú. Ojo pariwo pẹ̀lú olóṣè. Kẹ́mi máa ma kọ ọkọ̀ kọ̀ọ̀kọ̀ ìkọrin o. Ẹ gbọ́ adágún wa lọ́wọ́. Ọdún ọdún yìí yóò tá àwọn aṣojú bá lábà tó. Adágún wa lọ 2016. Máa sí o. Gbogbo òrìṣà alábàgà àjíbá ọ̀nà máa pariwo. Gbogbo òrìṣà alájúlé ọ̀run o lájọ lọ ẹ̀kún lè bá tó. Gbogbo òrìṣà alájúlé ọ̀run náà lóye. Ajagun máa lè yí. Olúwo ni gbogbo wọn fi jẹ́ pàṣẹ bàbá àti ojú wa. Ọmọ ìyá wa náà bí mi ò kún lè bá àṣẹ wa. Aláìjọ kẹ́ gbọ́ mi dáná. Ṣé ẹ gbọ́ ọ̀run mi là? Ó lè láàárọ̀ èṣù. Ó lè ògúngbọ̀n ọbítì. Ògúngbọ̀n ọbítì. Ó lè. Ọba tó lọ́wọ́ sí ọba ìjì bá o. Ó lóye tí ẹ wà pàṣẹ.
amaja ko ma le la baga ji bo la iluwo na fi je pasuma okunkun oye ajagun ma le niyan oluwo na fi je ba sila ba kala tule oro baso ama ya wa na mi la ko ta ti pariwo e ti pariwo pasuma okunkun Adagun male 2016 Epo ninu gbogbo awon loyi tambe lajule orun ji bara pastor wonder Epo Oluwo ki seke Oluwo ki sabosi Oluwo ki jeriyan lese Oluwo ti ari to jajagun male gbogbo ojo aye adua ni fi sekun le labaka mi alabi fun gbogbo gbogbo àwọn ará lu bàbá so náà fi máa ń sọ pé ajagun máa lè olúwo òde ọ̀run òkúnlẹ̀ bá a ẹ̀sùn alábẹ̀ ló kúkú jẹ́ ọlọ́gbẹ́ àbáta nígbà wá sí ẹtí pariwo ndí stọọmi ò bàbá so alárin. Ọtúbọ Gani Adams Oduwa ẹwọ tó bá pa náà bí mú ọmọ ọ̀jìbọ o wọn ní sọlá lọ́wọ́lé wọn sára mọ́ ọ̀nà sọ. Tọ́ba pé Jésù Kristì wá sọ pé Olúwa wa jíwọ́ ya bẹ bá pọ̀ tó bá Gani Adams o ẹ fojú àti ọ̀pá so ẹ fi sí kó lè pẹ́ o. Ẹ fi sí kó lè pẹ́ o. Báàsì ẹ fi sí kó lè pẹ́ o. Ẹ fi sí kó lè pẹ́ o. Bẹ́ẹ̀ fi sí alábí báàsì wọn kò lè pẹ́ o. Bẹ́ẹ̀ bá fi sí wẹ́sẹ̀bọ̀ wọn kò lè pẹ́ o. Bẹ́ẹ̀ bá fi sí lábàákà kò lè pẹ́ o. Ẹ gbọ́ ọ̀rẹ́ mi àtọ́ga. A lè jà ọ̀gá kò jọ a lè jà sẹ́ torí pé OPC ti pàṣẹ náà ń ṣekú lé OPC ti pàṣẹ náà ń dúró tì OPC tó bá ń ṣe gbogbo nǹkan tó ń ṣekú lé eléwo tó kọrin fún wọn jù àmọ̀ pé pàṣẹ ní kú lé lápákà mi àlàbí ọrin. Wọ́n tún wọ́n ń ṣe àjàgùn máa lè láàbáka máa sí lá ní Lucky Free sọ̀rọ̀ náà bí a wọ́n tún pẹ́ bá àtún àlàmì kó wá kọrin. Wọ́n tún pẹ́ ṣe wúwú jì ọ̀rọ̀ alábẹ̀ kó wá kọrin. Ẹjọ́ ẹyin tèmi ẹ pè mí o ẹ sábà ìkórí mi yóò wú. Ẹyin ti jọba ẹ pè mí o ẹ sábà ìkórí mi yóò wú sá. Ọtún bàbá wo lẹ mọ a lè jà ọgá èmi àti ọgbà APC a lè jà kò jọ ẹyin lọ́nì pàṣẹ èmi mo lẹ gbẹ àwa OPU rẹ ojú wa APC dẹrẹ. Òun ni bàbá OPU ti bọ́ra ọ̀nà àti sọ OPC ló bí OPU àti sọ ti gbọ́ ti gbẹ́ báwa sí òwe ìṣẹ̀gúnlé. Ajagun máa lóore olúwo owó òde ọ̀run máa so oyè tájagun máa lè jẹ́ níyàn máa sọ ọ́ báyàgà ìbá sí láti òkè sọ fún ọ ọ̀run mi là o. Olóyè ètò jẹ ọba tí alátẹ̀rí yẹn pàṣẹ olóyè tiẹ̀ èṣù láàárọ̀ rẹ̀ olóyè ètò jẹ
Ọgá Aleja Ajati. Ebe atoga Baba baso na mo ga oji ba. Bawo yan ba fe gbon tun ba ga ni Adam so dua. Wani baba baso. La ba ga pe baso na pe to ba fe se nkan. Won tin ni ma se ba se mi un ja baso. Baba lo so be. Olori oko ba npam lo so be. Won ni ma se ba se mi un ja baso. Olori mi ko le pe bi isegun abi okay won ni isegun spa olori sawon ba mi mu idi ni belo mi number 1 sheik awon ma ti na si baso tori pe ona mede ba yen ba wa si le ba ga yo olorun lo so wa po baba mu idi belo mi pelu tun ba ga ni adam so lori oko patapata odua pelu ba suma ati god father agunle o woni be egbo ta ba ji ta ba fese tutu ogun fe meje adiye meje obuko meje malu meje agbo meje agbare meje owopo meje obi meje kule la bagala katata na fe ko fun o budo rupo iyan yan to si pangba duwa Otoladua Otuba gani lo sam e ba si pe Otoladua Otoni karu bola ba ka pe kilu ma daru o Kegbe ma ba je ba so Godfather wa so pe Wala do li ba so ba ka Godfather lo sam e ki se mi Otuba gani Adams number 1 Hope is ti dede wa Hope you ajo wa ni o Hope is ni baba Hope you Hope is ni baba Hope you Hope is ti dede wa Hope is ti dede wa o Hope is ti dede wa Hope is ti dede wa o Come dodo ba je Tori go se be mi o ti a le se Ajo le da Ka bo wo so wo bo ka o ko gbe gbe pe ke mi pe o ga wa number 1 ma jo ba lo lori wa o ma jo ba lo lo lori wa Ọlọrun lo ni ori bẹ ki seyan ma joba lo lo lori dede wa ma joba lo lori wa alagbara ta o le ọlọrun o ọmọkùnrin ta o le segun ni ijọba dun mọ wa gbogbo ẹgbẹ sọ bẹ pe ma joba lo lori wa abo sọ bẹ aremore Are mo ma jobi ma ro di emu Are mo ma jobi ma ro di emu Alagbara ta o le rolo Owo ko mi ta o le Atakoro Oya kekere ni ya Oga Ngba ni gba Igba ni gba o Oga Igbala sọ igbalẹ o Igbala mo igbala le Igba kan lo dere koko ko le lo Owo me gba ma sa bro di baba Ija me gba ma sa bro daki Ni jo kunle oga orogun Ni jo na le oga orinna Ijogun o Ijogun o Ijogun o Ijogun Jogun o Ìjọgùn máa ṣe mi àrùn o Ẹ̀yin láwọn ọ̀wọ́n máa lọ́lẹ̀ yóò fẹ́ gbẹ́gbẹ́ Ànàmà rẹ̀ yìí sí Kàá yìí sí Ànàmà rẹ̀ yìí sí ilẹ̀ Ó rẹ̀ ẹ̀ nù àbẹ̀ yìí fẹ̀ rẹ̀ Ó
ọgá wa a ní gbogbo òrìṣà tọ́mẹ lòdí ọ̀run ìbáraṣí lágbàgà àná lóye òye ajagunmalè olúwo náà fi jẹkúnlẹ̀ láàrin abágalẹ̀ àgàtà wọn sọ fún ẹ ọbàtà ọlọ́bàtà rí ìṣàkọlẹ̀ èṣùgbọ́n lóye tiẹ̀ láàróyè ebigbọ́n ti ń jásí lára ọ̀gá ti mú mi wọṣẹ́ ebigbọ́n ti lọ ń wádìí gbogbo wọn ọ̀gá ló fẹ́ tà ebigbọ́n ti ń jásí gúnlẹ̀ lára àgbàgàlà àgàtà lórí pé ẹni bá mọ̀ sí jẹ ó yẹ kó mọ kóró òónú ẹ̀yọba àtòrò báraká ọ̀gá wa tọ́lẹ̀ nàmbà wà ọtúnwá kàní ní ìyànà pátápátá òdúà ẹmí àgùn fún ara wa ẹyin tá dúpọ̀ yìí ẹyin tá pèpè gbogbo lẹ́kí pátápátá gbogbo lẹ́kí físo gbogbo àdólà bàgà pátápátá ṣe ẹkùn àdùn ó ti ṣe ìfúnṣe ìgúnlẹ̀ ẹyin ìjọba àṣọ ó yà ẹ ṣẹ́gà inú ẹ̀rín orin gbọ́ná ó yà ṣẹ́gà tètè ebúdọ́lá ó yà tó rí pọ́ ó. Ààrẹ mọ́ bàbá ó ti rìn kúndé lọ kó túbọ̀ á lè tún dídá tẹ̀lé wà lọ. Àrẹ̀mọ mẹ́ni bí ìfúnlẹ̀ òkè ìgbà ṣe é jẹ́. Mẹ́ni bí ìfúnlẹ̀ òkè ìgbà ṣe é jẹ́ o. Ó ṣe ébùdó lẹ́ni ìwọ́gbọ̀n yóò máa jẹ́ mọ́ dúpẹ́ àrẹ̀mọ bàbá ẹ̀kọ́ríẹ̀fún àrẹ̀mọ bàbá tó sọ pé àgbàtà bá ti ní ibùgbé sí a ò ní gbàdúrà àkókò tí lè rẹ̀ kó jóná. Ọbẹ̀ ni ò ní wọ́n ká lè rẹ̀ ẹ̀gbùn bá. Ẹ̀sọ́ àwọn ọmọdé mi kò wà lọ rẹ̀ ẹ̀gbùn. Ẹ kọ́mọ lè dépò fọ́fà dá ẹni. Congratulation Moradu tuntun. Ẹyin ara ẹ̀mí Moradu tuntun. Lọ́jọ́ ata ẹ̀mí Moradu tuntun. Moradu tuntun pẹ̀lú àlàáfíà. Fa ìgbà mi kí n má ṣe bọ́dún lọ. Àmì àtẹ̀mí náà ọdún tuntun dá. Master kì í ti gbogbo wá nílò rẹ̀ ẹ́ o. Orin alájà mi rà tàmí náà tàjà òbí rẹ̀. Àtàdúrà ṣéhùn tí a mi yùn jámi wá bí ọdún. Adámiláwọ̀ ayáta o. Ó jọ ṣe Master kì í ni. Kọ́dún tuntun lè rí bá a ṣe ń fẹ́ fún gbogbo wa. Ọdún sì dàbí BCD Master kì í. Gbogbo èèyàn ló ń rà á tí wọ́n ń gbọ́ tí wọ́n ń wò ó fi ṣàdúrà fúnra wọn. Ó tún yá o, òbí rere gbé sókè. Iṣẹ́ àwọn àti oníṣẹ́ oṣù, oníṣòwò àtàwọn òní mọ́tò. Kádúpẹ́ káyọ̀ parọ́ ọdún tuntun. Ọmọléèwé àti òṣìṣẹ́ ìjọba. Gbogbo múmíìnì àti múmíìná. Onígbàgbọ́ tá a mọ̀ sí Kristẹni. Ẹ jẹ́ kádúpẹ́ o pàṣọ ọdún tuntun. Bá a ṣe ṣọ́dún èyí pẹ̀ lálàáfíà. Fàìgbà wá ká má ṣe bọ́dún lọ. Ṣé wà á bí símílà? Congratulation èèyàn mi gbogbo. Adá ọpẹ́ fún Ọlọ́run. Ọba tó jẹ́ ká rí ọdún tuntun yìí, oṣù tuntun yìí, ọ̀sẹ̀ tuntun, àtọjọ́ tuntun. Ọlọ́run ló wá pa wá láṣẹ pé ká máa gbàdúrà. Nínú àyà tọ́lọ́run fi wá pa wá láṣẹ náà ni pé ìnáwó bukún akọ́là ọ̀bùkún rídì òní àṣẹjì bùlákùn. Allahu Akbar! Ẹ tún gbọ́ orin Master kì í lẹ́nu òbí rẹ̀. Ọlọ́run dẹ́kun má jẹ́ kákà gbáko lọ́dún tá a wà ìkà má ṣe táwọ́ lọ́run. Ọlọ́run dẹ́kun má jẹ́ kákà gbáko lọ́dún tá a wà ìkà má ṣe táwọ́ náà. Àmì o! Ó tún yá ṣéhùn tí àmì já mi wá bí ọdún. Ẹ fún aládùúgbò Master kì í. Ọdún tá a wà yìí, a ò ní fọdún èyí ṣàṣemọ̀. Oore tuntun, ayọ̀ tuntun, gbígbàdúrà tuntun. Ìkẹ́ tuntun, ọlá tuntun, àṣeyọrí tuntun. Ìṣẹ́gun tuntun, àánú tuntun, kọ́lọ́ kó jàre ẹ̀ sọ́dọ̀ yín. Gbogbo ẹni tí wọ́n ń wọ́n mọ́, olúwa kó fún wọn lọ́mọ nínú ọdún tuntun yìí. Àmì o! Orin kan tún lélẹ́yìí lẹ́nu òbí rẹ̀. Má ṣe kí ìfọdún tuntun ní ẹgbàá bẹ́ẹ̀. Sàbárì ni ilẹ̀ ká máa
shirin ninu moto ka ma shirin lori okada ka ma shirin ninu plane ka ma shirin lori omi ka ma shirin even lori ties ka ma lule ati mi ati yin kolohun ko wayo ami o seyin na wa ri bible se pataki o seye bi e ka ma gbo ile ka ma wo laro losan lale ati loru wani ninu ile ninu moto lo fi sati ni shop ta tin taja ati gbe jade witiwiti lo nta lori gba marketed by borofolo lo si the fix and music head office wa wa ni number 26 ope lo yaru street bariga atu wa number 89 iyana woro bus stop bariga ateka ile ise borofolo lo si gi to wa ni station road ni waju wema bank kede ipinle osun telephone 0035866073 ati 0080539334 Water Music International to one number 4 Fijabi Road Alabaro Lagos Loan Distribute here O to one other Mike Music like a good version to fi modo Oluwa Music Alabati Kakiri Mbi Bobo and you see the VCD Master Key and Aja Mira Tamina Taja Obi Rere at the show Jami Jami Wabiadu Bukwa Watara Tango Tango Lani Testimony Bukwa Wala Shorire Lodu Titu Yes Amio and you need to know Rati Mbai O Tijade Grab your